e so pele laye gba o aye ogba kanju kanju gbogbo nkan lo ni akoko ti e igba ojo nbe igba erun nbe igba opo nbe be ni igba oda nbe e je ko ma ye wa gba won akoko won yin won yato funra won bi nkan o se ri yo yato ni akoko na ko papo mora won be na ni ile aye ri ta ba nsare ta ba nse gbogbo nkan akoko ta ri nkan wa se akoko ti o ku die akoko ti o dabi pe kini mo wa kuku nse se mo mo nti mo nse sugbon ta ba wa ti ro ta ba ranti ni gbogbo gba bi pe igba erun nbe igba ojo nbe igba oda nbe be ni igba opo nbe eleyin won ma to wa sona yo si le ma fi wa lokan bale bi pe ko si en to wa lakoko kan ti o ni pada yipo.